ìbà f'Ẹlẹ́dùmarè ọba àkọ́dá ayé. Àkọ́dá ń ló dá tiẹ̀ sórí ewé, àṣẹ̀dá ló dá tiẹ̀ sílẹ̀ èèpẹ̀. Àṣẹ̀tẹ̀ kọ̀dáyé ló dá tiẹ̀ sófò Jagodo. Akí gbogbo ojú tí ń wò wá fún tàsìkò yìí. Àtúnkì gbogbo etí tí ń gbọ́ wá. Ojú tẹ̀ ẹ́ fi ń wò wá ò ní fọ́. Mo pé etí tẹ̀ ẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè lókè. Àjàní akéwì yín tún rèé. Àjàní akéwì tí fèwì sọ̀rọ̀ jìnlẹ̀ tó bá sì wà Àjàní àfèwì ṣe kìlọ̀kìlọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ìlú Ọ̀yọ́ Aláàfin la wà yìí, níjọba àbílẹ̀ Àfijíò, ní ìlú kan tí wọ́n ń pè ní ìlú Àwẹ́. Àwẹ́ ọmọ àjòkúdìẹ̀ ẹ̀pẹ́ bàbá Tani jẹ tiẹ̀ lóye. Àjàní akéwì àti ikọ̀ rẹ̀ ti wà lódò kan tá ń pè lódò SOGÍDÍ. Odò wọn náà ń pè lódò SOGÍDÍ. Kí lohun ìyanu tó wà lódò SOGÍDÍ? Mímọ̀ Elédùmarè ọba àdìtú tó jẹ́ pé gbogbo nǹkan tó bá dì kò sẹ́nì kankan tó lè tú àfẹ́ni ọba Elédùmarè bá fún lágbára láti tú. Ẹ bá ń gbé Elédùà àtóbi níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Odò SOGÍDÍ tẹ̀ ń wò yìí, odò kankan ò sàn wọnú rẹ̀ rí, bẹ́ẹ̀ ni kò sàn wọnú ibi kankan. Kábíyèsí Elédùmarè. Kí wá tún làwọn ohun ìyanu tó wà lódò SOGÍDÍ yìí? Odò SOGÍDÍ tẹ̀ ń wò yìí, odò yìí ò gbẹ́rì. Àtòjò àtẹ̀rùn, ilé alákẹ́ odò SOGÍDÍ kì í gbẹ. Ẹ tún gbọ́ ohun ìyanu míì tó tún wà nínú odò SOGÍDÍ tẹ̀ ń wò yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mẹ́ja nú odò SOGÍDÍ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé yín fẹ́ ṣe lọ́bẹ̀ tó. Mímọ̀ rẹ̀ Elédùà, ẹja náà ò ní jiná. Mo pé tí ẹ bá pe ọ̀mù pa, èyí náà wá sódò SOGÍDÍ kẹ́ ẹ wá gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Ẹ bá gbọ́ sí mi lẹ́nu kẹ́ ẹ gbà pé òdodo lọ̀rọ̀ tí mò ń sọ. Nítorí pé kí n tó máa sọ̀rọ̀, àwa náà lẹ rí ń bẹ̀ yìí. Àwa ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́ àwọn tán mọ̀ nípa odò yìí, tán mọ̀ ṣẹ̀dálẹ̀ odò SOGÍDÍ. Wọ́n pe ọkùnrin ọmọ ológun kan sórí kùnkùnkùn, wọ́n wí fún kò gbọ́. Ipe kó má mẹ́ja nú odò SOGÍDÍ láti lọ́ọ́ sè. Ṣùgbọ́n ó pé kí ni ó ṣẹlẹ̀? Mímọ̀ rẹ̀ Elédùà. Ó kẹja lọ lé olọ́lẹ̀ sí. Ó ṣẹja ṣùgbọ́n kò jiná. Kàkà kéwì àgbọ̀dẹ̀ líle níle bí ọ̀run akíka. Ó ṣẹja náà kò jiná. Ìmọ̀ǹgbà tó padà yá, ọmọ rẹ̀ mẹ́ta ló padà gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bùrà. Kábíyèsí Elédùà. Òun gan pàápàá lára kò gbé bí ayé ìdùnnú títí tó fi jáde láyé. Ara èèmọ̀ tí ń bẹ lódò SOGÍDÍ lélẹ́yìí. Kí tún lohun àdìtú ohun ìyanu tí ń bẹ lódò tẹ̀ ń wò yìí tá ń pè lódò SOGÍDÍ tó wà nílùú Àwẹ́, níjọba àbílẹ̀ Àfijíò lọ́yọ̀ọ́ Aláàfin. Tẹ́ ẹ bá wá sódò SOGÍDÍ, wọ́n pe gbogbo nǹkan tẹ́ ẹ bá béèrè l'Elédùà ó ṣe. Omi SOGÍDÍ tẹ̀ ń wò yìí, bó ṣe jẹ́ pé kò lọ síbì kan, bó ṣe jẹ́ pé odò kankan ò sàn wọnú rẹ̀, bẹ́ẹ̀ bá bu omi SOGÍDÍ mu kò sí nǹkan kan tí ó sì yín. Wọ́n sọ pé láti ìgbà táwọn ti modò SOGÍDÍ táwọn ti mú, àwọn ará agbègbè odò yìí wọ́n jẹ́ ká mọ̀ pé bó ṣe jẹ́ kómi yóò sàn lọ bì kankan. Àwọn ò láwọn onígbá méjì táwọn olóyìnbó ń pè ní kọ́lẹ́rà. Mímọ̀ rẹ̀ Elédùà. Kí wá nípìnlẹ̀ odò SOGÍDÍ gan? Ìtàn fi yé wa pé àwọn aráàlú Àwẹ́ wọ́n ń bọ̀ láti Ilé Ifẹ̀, wọ́n ń wábi tí wọ́n tẹ̀dó sí. Wọ́n wá débì kan tí wọ́n fẹ́ ṣẹ̀ síbẹ̀, tí wọ́n rí pé ibi báyìí gan-an láti dúró. Wọ́n wá dúró lábẹ́ igi kan tá a mọ̀ sí igi arúwẹ́wẹ́. Igi arúwẹ́wẹ́ yìí bẹ̀ gan-an láti yọ orúkọ ìlú Àwẹ́ jáde. Ìgbà tó tẹ̀dó tán, wọ́n ń wá omi tí wọ́n mú nítorí pé wọ́n ti rìnrìn ó ti rẹ̀ wọ́n. Wọ́n wá rí igi àgbálùmọ̀ kan tá a túmọ̀ sí palábẹ́. Wọ́n bá àwọn ìjímèrè lórí rẹ̀ tán ṣeré. Àwọn ọdẹ kọ́kọ́ fẹ́ pa wọ́n,
ṣùgbọ́n omi tí wọ́n mu gangan ló bá wọn lásìkò tá à ń wí. lábẹ́ igi àgbálùmọ̀ yìí ibẹ̀ gan-an láti ródò Sògídí. kí wá ló forúkọ odò Sògídí yìí gan? kí ló dé tán fi ń pè ní Sògídí? ẹ bí mi léèrè. mo sọ pé igi àgbálùmọ̀ wà ń bẹ̀ lẹ́ẹ̀kan tẹ́ ẹ bá gbàgbé. àwa gan-an mú nù àgbálùmọ̀ yìí bẹ́ẹ̀ amúnú omi Sògídí yìí. wọ́n mú nù àgbálùmọ̀ yìí bó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ orúkọ rẹ̀. wọ́n sì rí pọ́dùn bẹ́ẹ̀ ni kò sí wọ́n ní jàǹbá. báyìí gan-an náà ṣe wá sọ fún àwọn pé èso gidi ni. ibi báyìí gan-an náà ti wá yọ orúkọ odò Sògídí jáde kábíyèsí Elédùmarè. lára ohun ìmọ̀ tó tún wà lódò Sògídí ni pé èèwọ̀ ni láti wọ bàtà wọnú odò yìí. bẹ́ẹ̀ ni èèwọ̀ ni láti sohun ẹ̀gbin síbẹ̀. wọ́n tún jẹ́ ká mọ̀ pé odò Sògídí a máa gbàlejò. lásìkò tódò yìí bá ń gbàlejò lọ́wọ́ èèwọ̀ ni fẹ́nikẹ́ni láti wọbẹ̀. kábíyèsí Elédùmarè. tó Àjàní Akéwì lèmi jẹ́ alátiṣe Abdulrahman. àtàwọn ọkọ̀ Àjàní Akéwì bíi Aṣíwájú Adébáyọ̀ Mujib àti Bísọ́lá Gold, gbogbo wa pátá àwa ní ikọ̀ Àjàní Akéwì. mo kẹ́ bẹ́ẹ̀ tí ń wo fídíò yìí ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa like, ẹ sì máa bá wa kọ́mẹ̀ntì. mo pé ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́. etí tẹ̀ sí gbogbo wa náà ẹ ṣeun dúpẹ́ ó dìgbà kan náà.